takuna bakhila awon tin ba mi ki anabi oti de wa hadara hadita bi an takuna bakhila anabi to ni mo senior mo senior wa anabi egbe mi ona ana abul arwahi Allah wa adam abul bashar Allah Ule yomane Adam adaye ku. Ara mi mi na ti dati Adam. Allah. Abul Bashar ni Adam. Baba la wa baba ni emi ni mo ni gugu e mi tolo da. Salamun. Tori pe emi ana mi nuri le. Igba ti mo ni Olorun je mo ni Olorun. Imole mi lo tele tolo. Ala fi yoba na bi tudi Muhammad. وما كان نورا قبل آدم مصفرا أسيوم النبي لو سجدت كل ملائك إذ رأوا على وجهه نور النبي مكررا ولم يروا إبليس Only me left far away. Only can to die ye, ya 500 no be me. Allah, or go tomorrow, ya, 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 you know one move by daddy. Salamun Allah, I see Wujudi Muhammad. Are you Sufi Mawai? What's in the case? Because of our Nabi, Makana Nuran, Kabila Adam Mosfira. وما كان نورا قبل آدم مصفرا فتاي يقول انه جن صرما لو سجدت كل ما اكوتي باكو اساو ني بي ني ككري الله كوتو دي بي النبي ادم اكو لاي او رمضان ما ري وله ني 70000 الله 40000 سي كلو جو اي Sifu, tell when he hit to life. Only Kaloni Male Lara. Only Kaloni Male Nebilara. Hello, what does he? We won't near Kunti, a girl secure Nebbi. Oh, my job, I do a guy, Lady Pa. I can eat Dana Munukuluku. Proto by a good, you know, near system. You know, you couldn't. Only Cassora, I tell my wood, Tanya Gano, my wife, by Pa, or Caton of Funino. Talking, I know my cellula, you could. No, it doesn't believe my sorrow. Sagadat Kuluimala, Iki in the Rao. I told you, Connor Khalifa, Lanimania, I sit on Nibini, I bat Nibibi Connor Khalifa, and to my turn by the Khalifa. Thomas Abika in here, yeah. And you could come out of the floor, then, and it's your rule. Oh, Colonel Tati, be driver, the Matti, be a gadget or amateur. Now, say that, and Joseph will be buying sorrow. Kului, Mala, Iki, and Joe, and you are not going to go. And the children room, and that you will contest here. Olo ni ma fa ikoro le so mo po ni obi o le so po aha kan ni wa wulo te ni ki yare ma ko gbe omo yin o seru re omo re tori ni eyin ti o ba di akuko ai mo lati di eyin won pata yo da gba ko to di akuko asa o gbe ni agbara jo gbe ni e ti o ba yan nikan ni mo re ri pe gbogbo lo so mo yo jule lahu sajadat ai mo yan ti o do Ebe ye baka na ni. Oloi malaiki ilra'u ala wajhi nuran nabiyyi mukarrara. Ene ba na moro da se ma ba japa. Bi to tu awa sinu ko mura ko dabi wa. Oba ni wo gaga ni dictionary. Oba lo kewu o ti ko malaika ki ko ka wa. O ku bo ti de front line. Ha ha ha!
Because in Doka, we do here. Not how far, but how well. I think you're about to cheat, Danny. Magaji, but I want that. I don't love here at the home. Baba Tiwatara Baba Gawa, Oloriwa. I found my body, Jessia Narua Jagua. At the time, I'm a hammer. About let your love class in me. About love, Connie Connie Kuri for car to buy the judge him or Bobby. وله الفخر على جميع الناس وسي كاجو فني اوغا بويو نو وا بي فيداو ري بن كون با باري تي اون ايتي نا جاء البشير اتيو كابينيت وان موكيا مباشرا بقدومه وكيل بابا الحاجي اغبا فبول امي او ني كوكي بابا كو توكي الحاجي اغبا ده كوكو كي كيني نسي او الحاجي اغبا كان كيرو لين وان الله بابا تو وا لا تو كيرو سي بابا لا الله لو ده ما رونو دي او دا بو تي يي لودو تي انو كو تو بي لودو تي مي اي ني رونو دي oro loro le ma da si e si da tin le ko yanju ama ile toro loro si iwo to ni so to da olo kuku o da si temoli itume elumi amuke se ti wa si afa ka ma kun si ko to se ti e o skrew verso oko to ba nu قولي بشير سرورا وكلا باوا لا جاكبا رحمة واسعة آمين تلايل قناة لي بشير بموجاتي وكلا باشق آدم مكي أكباج مواكي أتنسي أفا كان بابا يقاتو دايه الله أكبر Ah, sorry, came on up in there. Our canal, not to work in one job, turn up in a kill. Lawa, but to her, you lay one Maha, Oka one the Maha, I'm a canoe. Why it to the Kayasi? Kidu Bulonia, Jobu Bulonio. Lawa, but to her, why it to the Kayasi? I let you so very. Okay, bet it to Rani Lossi. Well, I tell you, go. I let you to my back here. I let you see your key. Okay, could I be a call going for me? Netty, only if you fail no call. Yes, you. Suppose I said to go, as our best to Rani Lo. I tie here to the left. Okay, but not. Tallahi law kana al-bashiru bi mawjati ibiki kinu won ti sasi
Fakaburu abiki sayidu kuri kaburi
was about sheath. He battled that. But sorry, my letter to Alara, eh? A joy yawa, a similar banner to your long. Sorry, my letter to Alara, eh? No, sir. Then was I had a pussies in the air, but he Monday. My joke, Paro. And you're my father, and what did I buy you, Paro? And you are fine, and sit you on my easy cow. But you want to carry one back by the school. I'll put me see mother side to me. I want that. I want more passing on my cow. I want to kill a visit about that. There's no one over you. Beat a baba. What's up about you in the kingdom? But I can say down here far. Tell my imagine not Billy, Yare, and you tell me afar. Tell my man not Billy, Yare, T. Batis, Yafa, no one bed, walk back over there on my name. At the back here, they talk them for my haka big. Open a call, all your damn phone. It will tell you no matter what you're down. Man, a bank, come on, I don't mind we. And one form a cabio moldy. Work and dear bad at Tangaraka or Loma to the ball for me. Maybe tell about it, Tom, and what it is. Allah. Hey, get in your draft, take a nigger, what your last hour, or better, they talk. Or better, they talk. You would have been a pretty coffee. One of us, you know, only Mamun, you would answer Monday. Only you feel good about a pay. Owa de la lo na fo je yawo re la awon je la iwo to ni kan re o toju re be gberan su ne ni pedele be gberan yan sin le le gbe lo ni afun ni kawe yawo yin o ni je to da afan te ni jere le ntoju awon alabebe ayin ni gele sabada a cha fo o tun se mbi ke o wa sa tele ka bi elulu o nka gogo. That's the last half hour, eh? Nitty Jew. He lay your word and nothing done. I never for you about for so long was who could have to be sooner. Wasn't the mic, what are you doing? That's all landed by the guy. I'm not. Shall pass on a bad again? Oh, I say, well, leave it to the Quran. Oh, no, no, quite your yard. Or to 500,000. Or sini ya o meji. Mo 100. E bu aso ara. E lo ke le yin ko le mo pe ke ulere. E ten to da. Igba lo wa sun le mo. O lo hoda fo nje lo hotel. O fe mo na ile. Wa ya hadina. E ile ni ba soro. Fala na khasha mala. Can you look maybe about Dana? Ilia Fala Chirica and slave for me, Castle Benderu, Netana, don't was I away. A sorry, you don't know. On my father, the school physics, none of the little assembly. None of the way I need. He want a legacy, will never be late. Yet you want some below your tomorrow to Mosso. Well, I mean, I'm not Mohammed. Fala no Hasha, my lama. And you can't kill my poor. Oh, send it for me. My bad name, you call it to Mokoto. Alaina, what Rasulu Lana Dalilu. I look what you want in the general. You don't talk, what you talk. Yo eti ba duko nbe ko kayo kan to ba lana afia afatimo e o jazaiti fadaka amro e baba wa ni namu ni ko te da mi lo dada mo ti lo bi te be kin lo mo ti lo mo ti de ko ma se yamu yamu lo le loku eyin o le pada si mi lenu mo enu ko ma kan ra ko lu yawo atomo re pa ni ko re la so loni so si ni bi te mi se ti o ko si wahala. Or I'm not
إن لم تجزعي فها سبيل أي ونينا أي سبيل دادا نجاتوا اللون النبي محمد صلى الله عليه وسلم أبن تبقى نعمل صلى الله عليه وسلم gbogbo dábà tó wà ní mẹ́kà níjọ́ náà ẹ wá sọ̀rọ̀ jáde bá ti mọ̀ kú orí àmì náà kú oríire bàbá kan wá wà àgbàlagbà ni ó wá pè yá nẹ́bì ó ní sọ orí tó gbé síkùn yìí nǹkan ńlá ni bàṣírí rẹ ọmọ mi lóyún ló ti ba ti ẹ jẹ́ ìwọ ìyá rẹ ọ ń foyún rẹ mutí ọmọ tó wà ní oyún ọ ń jópa kéńké ọmọ wa ń tàpá pé sọ́pàá mi ni kò ní dáa fún ọ ẹ tó ń gbóyún ọkọ yín lọlé àlè àti yorùbá níbi ìsinmi ni ẹkọ tí sílẹ̀ yẹn mi ní bá sọ̀rọ̀ pàdé ọ̀nà alápàdé. ilẹ̀ mọ̀tàjì sẹ́yìn fà wá sábì. Ọmọ àwọn ẹni ọlọ́run. Wà ilà ọmọ tajì sọ yẹn. Ẹkùnrin ọ̀fà jò ni. Fàá sábì lù. Ẹ jọ ọ. Ságbo yóò jù báyìí lọ. Àìwo ṣe wá bu àwọn ẹ̀bá o. Àwọn ọ̀rẹ́ ànábì ti lọ lé ni. Nàbí yọ ọ́ tánà jù. Ìyá ànábì náà wá fi pamọ́. Sọ̀rọ̀ wá rí ìwọ̀sọ̀ náà. Níbi kánú obìnrin ọmọ ìdílé lọ́kọ̀ ẹ̀jí ní láárí ọkọ̀ rẹ̀ ò tí ì rà jù lẹ̀ lọ. Ó dẹ̀ mẹ́wàá rí abẹ́ ẹ̀kọ́ kú òǹlé náà sàárẹ̀ èyí náà ń gbé lọ́bẹ̀ nǹkan. Tọ́rọ àfarabalẹ̀ kó dilé. Dákun tún kìíní ìṣe. Onáfi ní gbogbo sátì ò bá ti yọrí ó sọ fún ìyàwó rẹ̀. Ẹ̀yà ọkùnrin agbé abẹ́ ẹ̀dá o. Ọ gbọ́ ẹlẹ́nu bòròbòrò gbọ́tọ́ ọ̀rọ̀ alẹ́ tó sanwó ìdajì ìdajì áàfù ni áàfù búlọ́ọ̀tì ló sanwó olówó ti dé pọ̀ bí iyẹ̀pẹ̀ ọ̀kọ́ lè máa nù tọ́lọ́ kẹ́kọ̀ọ́ ní sàárín ọjà ni a ní ẹkí mi kú orí ọkọ̀ mi alẹ́ ẹ̀ka mẹ́fà ó tán jẹ́ bàjẹ́ nù. ẹnjiníà yóò sì jọ dẹkùn ẹnu kọ́yọ̀ èyí máa dún kúrò níbẹ̀ wọ́yẹ mùsùlùmí lọ sí. àwọn ọmọ lẹ́yìn ànábì ò tí ì débì. fàlà nàkàṣà màlámàn. ẹ mọ tọwọ kọwọ bọ mùsùlùmí oyanju ẹ filẹ fún ẹ filẹ filẹ ìwà tó kó wá gan filẹ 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 ọlọrun fún ṣe nísìn ó mọ ń pa rẹ kì í ṣe nọọsì nìkan ní ń já. ẹnjìn tí n bá ń lò láyé onímọ̀ ṣẹ́ẹ̀tì ẹ̀. àṣàlàtì ọlọ́nàbí yìí kàrí ìmì. ẹ̀yìn bọ́rẹ́ ó sì dùn mí. ànábì muhammad yìí iwá ń pé èmi ni mo wá látara àmọ́lé ọlọ́run. al-anbiya'u gbogbo tí ń jẹ́ ànábì ọlọ́run wà ní mursalu náà mi ní mi nùrí. gbogbo àwọn ànábì ọlọ́run àtàwọn òjísé ọlọ́run ìmọ́lẹ̀ mi ló bí àwọn. kí ni ṣe ẹ̀sìn ní àná ẹ̀dùn. mùsùlùmí yóò rí yẹ̀dù ẹ̀sẹ̀ àmìnà àmì ìkan ló fẹ́ yọ wọ́n bẹ̀. bí kaba ti ń lù yẹn nítorí kí ara gbogbo ara ní máa sàárẹ̀ ẹ̀já ayọ̀ tí ń sàárẹ̀ kó karọ̀ gbádùn. ṣẹ̀dá ìgbọ́ díẹ̀ díẹ̀ báyìí. àbí kẹ́jù báyìí lọ. àṣàlá tí wọn lánàá bí ibìkan rí. ẹjẹ kíkà ní ìfọ orí mi.
ń sọ̀rọ̀ báyìí. Anabi tẹni wá sọ̀rọ̀ rẹ̀. Anabi tẹni kí bàbá wá sọ̀rọ̀ rẹ̀. Ẹ ṣeun. Akunle bàbá. Anamunale. Ayo dàgbà kó. Ilé-ọkọ̀ ìyá rẹ̀. Ilé-ọkọ̀ ìyá rẹ̀. Yóò rí bá ti fẹ́ fílà ara balẹ̀. Bàbá ní ká fílà ara balẹ̀ yóò rí bá ti fẹ́. Àwọn àfáà ló pè mí. Àwọn àfáà ló pè bàbá. Mo ti gbọdọ̀ tẹ́ wọn lọ́rùn. Bàbá gbọdọ̀ tẹ́ wọn lọ́rùn. Tẹ́ ẹ bá ti fara balẹ̀ ẹ gbọ́. Tẹ́ ẹ bá fara balẹ̀ ẹ gbọ́ bàbá ẹ gbádùn wọn dáadáa. Àṣàlátù alánàbí yìí lè kárí mi. Ẹ jẹ́ jẹ́ ń gbọ́rọ̀ ànábì wa láti Genesis sallallahu alayhi wa sallam. Dr. Ànábì wa ní gbogbo ànábì ọlọ́run. Nà ẹ sì dá mi lóhùn. Àtàwọn òjíṣẹ́ ọlọ́run tára àmọ́lẹ̀ mi ní ẹ wà o. Ẹ gbọ́ dáadáa. Àlẹ́hùn ni yẹ wọ Ṣàlẹ́hùn. Wà ní mo ti yàn òun náà mìíràn mọ̀ mí ní. Mi nùúrẹ̀ lè àmì yà. Gbogbo àwọn wòlíì ọlọ́run ẹ mọ̀ tí mo fẹ́ lò ń bẹ̀. Àwọn wòlíì ọlọ́run àwọn ẹni rẹ àwọn tí ẹ gbọ́ ọlọ́run gbọ́ tẹ́ ń tẹ̀lé tọ́ ọlọ́run. Ìmọ́lẹ̀ àwọn ànábì ọlọ́run ló di àwọn. Tí mo fẹ́ lò ń bẹ̀ ẹ ṣe lè fún wòlíì kan lágbára ju ànábì lọ. Ní ayatò àwòlíyà ìdá ayatò àbíyà. Ibi táwọn wòlíì rìn dé tó ti rẹ̀ wọ́n tí wọ́n ti lágbára mọ́. Bí làwọn ànábì ọlọ́run ti gbé jẹ. Oògùn tó ṣẹ́ lára àwọn ànábì ọlọ́run ló di ẹ wòlíì. Ààrẹ ìyá àfáà ni mo wà yìí o tẹ́mi náà wà lára yín. Extremist ti pọ̀ láyé lónìí kálukú ń kọjá àlà. Káyọ̀ ní àṣà láti kan gbé ìrún tó lọ fún ànábì Muhammad. Ẹ sọ fún ó kọjá àlà. Ọlọ́run bu ànábì gan ní irun bó ti sàárẹ̀ tó tí ò lè nàró mọ́. Tí ò lè jòkó mọ́ ó tún kírun. Ẹ̀yin lẹ pè mí o. Káàkóyè náà fílà méjì kan bẹ sẹ́yìn oyin lẹ́yìn ní tọ́ta bá parí ààwẹ̀. Ó wá gbé ìrùn ọdún kan ẹ má tara yín má ìrọ̀ ni. Ẹ̀yin tẹ́ ẹ máa dárú ẹlẹ́ jẹjẹ kan máa bú wa kárí ń bẹ láàrin tí ò ní sọ̀rọ̀. Kódàbí ìrọ̀sì bá wa tá a kí kọ́lọ̀ forí jì wá ni. Ami. Ànábì ò dùn lọ. Wà á kí mi sọ látàlẹ́ tẹ́kẹ̀rẹ́. Èrèbá lànàbí jò ń lọ ló pa. Ìrọ̀ àṣẹ ọlọ́run ìrọ̀ ọlọ́run ló dà nàbí Muhammad. Tó bá jò ń lọ ni òun náà ní kí mọ́ kó tó kú. Wọ́n bá ànábì kí tí ò lè nàró mọ́tí tó ń rọ̀yàn báyìí. Tó kí bá ti ń pọ̀ lórí ìrún báyìí. Ìwọ kan tó ọ̀nà kòkó tó ọ̀nà bì. Ọwọ́ lọ ní kinní kan tó ju àṣàlátù gan ànábì tó ọbẹ̀ ṣẹ́gun gan òun gan lòun ò dúró lọ. Ká bẹ̀rẹ̀ wá sí. Wẹ́yẹ bí náà falánà ṣàṣà màlámà. Ẹ bá níbi kíkẹ́ kálukú ṣàlùwà lámá. Wọ́n kò lórí omi báyìí ó lórí ìrún nù. Ó lé rákà kan tó dédé rákà 1 million tèèyàn ni bó lọ jẹ́. Ẹ bá dúdú bẹ́ẹ̀ sọ ìdí obìnrin mọ́. Ó ti iṣẹ́ tẹ́lẹ̀ kó kú ọ́nbẹ́. Ẹ tó kọ lú mi. Wẹ̀yà dínà fàlànà kọ́ṣà màlámà. Alẹ́ yìí náà. Dákun tó bá ti ṣe dáadáa. Tó bá ti ṣe dáadáa kó mẹ́. Mo fi bọ̀ bẹ̀ ọ́. Tó bá ti rí bá a ti fẹ́. Ó dànù. Àti bẹ́ẹ̀ ni express gan. Ẹ yẹ wẹ ní náà. Ṣé táwọn ẹjú ká yẹjú ẹ̀? Na ẹ dámi ló dáadáa. Àlẹ́ yìí náà kí ló dé? Kí ló tẹ̀yìn àfa àtẹ̀jẹ́ ọmọ bú wa? Kí ló tẹ̀jẹ́ kí ọmọ fẹnu gún wa? Ìmọ̀ àmọ̀ jù kí sọ nídọ̀ ọmọ náà ni. Ẹjọ́ ọkọ̀ tún sí. Wàlíyù lẹ́ wàlíyù náà. Àdábì kò faramẹ́ kó pé báwọn. Ó ní tó ń faramẹ́ ni kó pé ni Abdullahi. Ipò ògùdíyà ló ń kú sí. Ìsọ̀rẹ́ ọlọ́run ló mú lọ́rẹ̀. Ó tó mú ọlọ́run lọ́rẹ̀.
o lo ti mu olodun re be ba wo ni nko to le 4402 be ba wo ni nko le kirun mo o sa ramadan le fa le fa amala ah way akun ile ni wa soro je ni sadake o ile to pa bonu e o n to ba bo de se para mo da mi lo wa ya dina fala na khasha malama jama ni na ke o to de gbo mo ka mo ko to de si albarika e jo ilorin mo wo mi se wa si lorin Et il y a un homme qui a été nommé. Il y a un homme qui a été nommé. Il y a un homme qui a été nommé. Alaina, wa rasulu lana dalilu. Jamais, il y a un homme. Eh, dame l'eau. On a un homme qui a été nommé. Oh, là, il a été nommé. On a pénétré ton nom. On a fait la loi, on a dit. Askaru re tesba re ni o lagbara ni a le sin kankan na ta ba para aloku elomi nbe ni bi ko le gbawe leyin ramadan te ba no gbawe be panu elomi o si le saiso ko si ni ko ma di woli Allahu Akbar se bi aiso ni wilaya wa ni elomi o se khaluari o si wusu o toru pe kini ibi tolorun gbe lara wa Jihad sagbe yan ju se kini kan wala takisal eyan fa mi ati mi na saro lo sumo ma emi la di tun se nnu tun baje be yan taku ni sin ama ta ke ti o fi di en olohun ni ke pa o kan mo nu asele won si na won si ba lo si na ro Allahu akbar Jihad gbati mo nbo leni emi ati nikan wa soro wa ni a baba wahala yin po ti be ti pari ise yin olopon ki mo pari e ta ti tun bo che ba yanju se mi se ni yanju telomi eyan ma fa ten fola ba yin mi ta ni fola yin mi te ba lo tan credit card ran yin ti o ti donate e lodu mi kale to ni phone yin mo dun te ba ti ku baba re lodu 1 million kale wo wa lo falala o nsun o nja to ah lodu 20 million kale telomi o je Ola tanile yin nu. Because we know mati e to toli murada. Ejo yin ni wa soro. Ase ke yo sumo lo lo daju. E sinu pride be ko sinu yayi be mo mo president ri, mo mo governor ri, mo mo senator ri, mo mo minister. Ta won ba ti wo lo ti wo. Allah. Olorun ti o lo ki o le wo ni olodi mo, ni wa di emo le fo. Because we know Martin. Jamais dami loni total morada. To ba se bi anabi Muhammad sallallahu alaihi wasallam. O fara ti egbe ba be tututu. To to dagba. Gba to ti kuko ni le se pa ma. Adi jana to lo fa o. Wala o wa bere wala gba na be eh. A mejeji lo lo Olorun lo bi kan. What a silamo. E wa ni se meji. E wa to si geti olowo bi aje. Won wa so fun ke mi ti ji. O to lori ibu fun yin. Ko ju si beyin le pe mi o. To ba na suma ni gbogbo to je fun re ni o ma wa oka. O tun wa ni apo wa ni kalu wa to meje ni to jade. Ni ro da na se mo le wa lola. Won wa odo lo ni odo iwa yen lo. Fa Bihubbihi wa samaa ilayhi Enyo do afa bi ti mi da mi lohun wa laysa yuridu e ti devie ti ko ni bi ti ati le ri aye lo mahbuban siwahu Olorun wa aye ma seru eni to ba jaru mi e to ba to ko fe deru wa aye ma ko leru ma ji gbadun Allah tori ko mu ona maka ona we ti flower le lowo o tun wa don o tun wa ran tuwo to bi deni won jora ita afa ele bara de kick afa ele bara tuwo afa ele bara tiwa o wa de ode sadua maka toro ti pe
oh, jebere lo o ti je ni o lo maka bi o maka se to nje ti anabi wa lo bayi o wa nsu eko anabi wa le mi loni o se ka fo orinu CCTV ti ni apo nbo o ne so fun afa yen pe nsin le ah njo le ko withdraw ku mi se afa And you have one down to your lower car. But as soon as you look away, I want to come up with Tele. Cardi Red to Tunnel. Police Java and I are much a woman. Correcting John Mobia, only tell me one of my wine. Wine, 120% or tea, 1 hour more. Or what the long key side, only 50. How far being a kind hell of What a silamo. Mini adu we come on. Baba liba ina masala ti gogo wa. E je lo ti mo po ti o le wo. Allah. Ni jo cha ba tro government enikan. Afa are si ku. Ni bi to ti di fo so ya rode. Bo si gbo cha na si pe agbajoba lagbaja ye to se si ku laye jo na. Eyan se gbo kan le yan ba. Ni bi to lo nwa. Chebogo poster na bi kale bayi da na bi na wa gbe aljanna ni o chebogo poster wa so kale ni bi tan ya fa ti lo jabi agbo lori owo ti o le lai a le tele e tele muhammad e joko ma e joko fanaimu kulli wa atin la yafuza Anybody, Asa afa to ba son to gbe dani asara yi o pada lo siba Awa woli Eje lo sumo lohun oba Ebi no sari kini o da pupo Apere pe no Olorun ni a sugbe lomi e mo ti fi nwi Ta ba ni ta fa ile afi wale jena ni ti o lapa tese nko O ka oni o ka ti e buje kini e so nka Asi loju la ri pa kole afoju se nkole tele to ya di lori le ko aditi ti o gboran on ra moto o ma ba wa wo to si gboran to le so o ma se ru re atawfiku min nuri ade muhammad so be sallallahu alaihi wasallam or ke yo la se yori imalo ni muhammad al aqil wal ilm min nuri ayin le so ra nabi o Se gboro do abe gbo. Se o ri ba se joko yi, imole elomi ara egbe re lo wa. E to anabi Olorun se be lara anabi Muhammad. E le ba wo wo lo nlora wo abarun, to ba attach e mo yen ko le da fun. Ara bi ta le wo ti o le da. Olorun se wo ni ti e. Ah, wa, ya. Abingbani wa ya hadina en tan ke bu lo tori yin ho awon lori charge so kale ni fala na khasha malama so lo to wa discover pe ara ore ni ni imole ti e wa ma ba so ta je o ma ran se ko ide yen omo ajo lo mahadini ajo lo markas ama ara fi ti e ko le gbe nkan je won attach e mo bi to ti wa han Eh, dami lo mani. Nah. Owo an lodo obi yon eni bo ni. To ba ti di pe irawo yawo re ju ti eno. Lo ma wo TV ni yara re. Sori oko to 8 yen ase ko ti feran yawo ti to fe le o yo gba ti e. Obi oko kan na ni o di ya ogun omo re je. Ife ju fe lo. Obi to bi lo.
obi mi o kan ma re ilo kan bayi o si dosia wole kom e ko se wole mi emi binu ko wa laye ni ma bi olodum ma je sabako dai ta dai because ni wona ko nje le baba na ba re loro ni because bi to lo so kale si dara wa ototo ni Allah iwo na be dale ke lo o rero ma ba re ka kiri odi kan ma de ta fun o khalif tora to be ne ba ne ro le kan si o si rabana to ne me la bi ko be ne ma na ro ka ko si awon ra na bi ti lo le ni wa ya hadina fala na khasha malama jamani na awon ni sise ne sise sise Sayyid Ali Sisi. Eh, so be dada. Abi tijani akoko mi ni. Tojo se be yes. Baba na nkan ni laye. Sugbon rawo ti o kuro ni, o pa ro se be yes ko jani. Allahu ta'ala ali. Eh, tele mi. Baba Oluwa se agbaye ni be ni. Nkan ni won iran won padu alaje agba koja. Inshallah. Eh gbon tin so dada. Iwo to ba ti duro si pe ojo ri mi ni ma lo. Un ni ba yan se irawo re oni dadu ko si giti o lo ma won ti omo le kan idaye ni. Ejo ko se ni furniture maker. He's a furniture. Un ta to le ni furniture maker le ni tin ka furniture maker. Jamallahu hayatakum. Bi iwo to lo fe gbe burglary si le ogba burglary proof. Et donc, pas goulé le jambon, les tovers collés, proof, les nettoyants visités, on peut dire les voix. Ils connaissent waterproof, à goto mi ou les voix. Bullet proof. Oui, on est là. Il va essayer de tout le dire. Il va aspect, like seriously, as a. Il va iwe ti aniwe o pe ngba ti mo so oju iwe ni mo so yi se iwe ranu ten ka nisin eyin obi ten le ko sentence ka bi kede buwe e bi phone sabe ye ri ola pe ngo blue film aye yin wa red adaba mawo haya ta ko ma ti yin ba na bi ti lo lede wa ya hadina fala na khasha malama ti bi tuma si pe ore ni lo buru ji ore ko ni pe fun oni eni bi kini emi dale ke le o ama kewo to kewo je ajo pe ajo nini ka le ma rero e si ma pe wo woli mo ojo ori ati ndaye emi si lo pati eje daye to le dadu to lo ti bu nkan won pe aye boro gidi ni eyin afa ba kwa si di beyan be wa pe enikan ni o je fun Allahu akbar eyin ko lo di be ni o je fun a to ko fun ani ti ana fe de si gba to ba ku tan ni gba pade ola de nisi ni ma ki se be ko pade ola ola pade se be ko ni ni irawo mi nbe to ko sinu rawo pade awon ara ajo o tele ti gba jala bi ore re ni o ba se mo si je mu toro won o le pe o ko olodun ko da lo yo si lo meni to pe mara se go asi abe down gogo krakita e mo to aye mi dagbe lo ronu to ba ti gbe ti o se gbe lo be ni to ti gbe ti e ari bi de ni le ko ni ko a so fun ni si ari ki le le keji na o da mi lo na mo ko mo lo ho gbogbo kama pọ gbọdọ ri alegbu ọlọrun gbogbo ta suba to ba ti le ri alegbu ọlọrun yo subu wo na toro maka ọrọ won ọrọ do fin binu e to toro tun fun ko wala fa'ilan lil khairi o wa suko mo toro ko fun mi nta bere to fun ko wa sharri ghayruhu
wolo ni lari lo lowo yawo re si tele ti e o fowo be le omo jeja a si ri olowo si yawo re n gba ni oju asa ko so bi mo le fun o re lani ai mo yo lowo ti o ran jeje ti eku sa feran lo aba fe eh da mi lo o se ran ko lo ye ko bi omo yawo re ha se ran fa le ye ko a bi omo yi Taluwa ye ko bi Tisa kusaku ti ye ni ko bi To ba ti wa gbe o wa po mo yawo re na mo re o ka re oko mi o na Abuja ko ibori to ra fun ya re ba ran aru e o jenje re nu e wa nle ko omo orogun yin kakiri e sun o ka do pa o gogo bi to ko ju bo lo n to lo gba o ni gbedele da mi lo je re wa mi ni adabi lasna alauna usbu sharra Twani ni number won ni le trace here bo lo nji lo le ago merin abo to lo gba to epo mo ya le re jama ni bo la se me le feran lo baba awalu yo feran se olo allah e ti o ba ti feran se olo ko feran olo are su fi la wa bi e da mi lo ma ka ma se bere yas e ma ye won ni te do fani Olorun ni mo mu olaarin won. Ah to salama ninu won jan na Olorun ni to ba ti pari re se ma ka mo yin na to go. Ninu to ba fa se o bla la wa me. Olorun ni mo mu oni mo gba fun. Olorun ti se awaru wa wa si omu ti se won yin as wa wa si omu ko. Se o bla la wa ku lo fa. Mi ni si bai o be lo pade re. Se bula la wa domu ko awan natural kan se ba yin as aba on ti wa tura re ti pe o lo mi ni mo ku ku lori gba tori mo ti ma ko wa kin lo bi si olalejo allah e wo pa fun won ba kada ra di modo ni o wa yoro tan bi sugar bi to tin ba kada ra di mo nigba omo re koja mo ola Onigba nigba omo re deru aye onigba nigba osogun fa odiwere onigba nigba ile tumo olori magba to iwo sare bo ba ku awen ti o si o awon ogole yin lo ti han le mo tan cha le so ra bi adake e ma so ra baba wala fa'ilan li khairi wa sharri ghayruhu eyin o ni so ni ore wa min adabi lasna launa asu shalla olo mo tin jomi abajo fai abi mi so bi eyin na ti so bi o ti baya wo mi pe ari bi de tin tele bi wallahi tala mo senior yi ya se bara mo wi si enu wa ti agbaye lorun kini de ba so be de ho da mi lo eni ki lo tu ku ta so se an ko ale bi jade na nu o ku ma ka mo le khauf wa di ola o ku ma ka ma ka beru bi amọ tolorun o se eni kun o le so pe nti o se mi ni won ta se la ma ya sori table ti ba je tan wa we jo ranti ti o si o alafoko we te ko lori table bo na ba lo ya ko e ko ju si bi ama pa waye amese waye ka na mu wa ti won ni mu lo run pada allah wa a'lamu qima al-yawmi e te jo ko ti mi a beru olorun to a n fo gba ya bi eni pa wa lo lo wo to n fo so ya fun yan je le pa o kile to su Allah wal amsi qablahu dan walakinani ana ilimi ma fi gadin ami eya mi e ti dan e tun ba beru ola to beru ola ko ni mo takasi yen Allah agbara mu lotun la ni wo to le kuro ni ko to do to lo le mo ya gbe bi eran ko to lo de be to mo fami se to mo lo oxygen o ma o si ni le ri jeta o ase bo se mo na ni
mo n travel bo ni ose to lo ina ni o mo kan wa lo ra moto tuntun la ba se ta ba lowo ndale a fi yo yi nile ni won an gbo o wa ku kilometer me fa ti o wo o se accident o se ku to ti phone mo kale a ti pade re ti duro ti abe to ra moto o lo ma se ati goge oribu o wa fe o wa gbede o fe lo fi ki afa pe ore yin jade o si payawo afa ni waju ta tin sa ilu bo lowo eh gbo ti mo so ba ti jade wa olorun ja ri lewo ami eh sami dada dara eru ta fe ke ma banu ba se won to ta fine olorun ja gbo fun ra wa elomina wo cheche babo won ni ya te ba ri bo won si mo ya pe o ku nonu alamu ayma yami awon olorun ko won gun mo ka ma beru olorun fa nabi o ma beru ba ani mo to olorun o se olorun ki fun yan let's go ribu ko ni jo prepare akale beto yan lero ni ma kan yan wal amlo fa gole ile pataki ibe la wa loni ha olorun ala a man ti o si a to ba se pa nabi man ti o se run yo mo ra fun kasim pe yidi ya na nabi ori yidi wo mo ni kabara lo olorun fa so le le rabbik one hour last warning tiro daru ile po yi ba nabi lowo omo to lohun fi se yayi ijo odun lo ku walakinani kake tasbe wo na fato ni o si npa aburo si ori jo kini nje ko si nkan se ta fa ina kila nabi fa nkan si na dija ku mo lo ta nabi lo sun leti sare obirin ti nda bobo ti n fun lounje o kan ku lojiji walakinani o tun beru olohun ani ilimi ma fi gade ami sorry experience mi be koja ke won rin ka pupo imam kan fe kirun jo ni wa pare okutuba ori okutuba lo to pe nkan fe se elemi lo sele ni bi se nke utuba be ni nse eko ona fun re si npe o wa sa roju bo se ke fati ato ke to ru ku ba o si ho lo ba to ba ri ma loku alamu ayma yawmi eya fa mi dori emi na se gbe se wa ba e je bi ko ni ri be sogun lori be e won ni wa later like afa ti lo se ni obi ni ri be overstatement ni ti ele baje abi n gba ni pari ola o wa n fọ sọyà fẹrẹ tọ́lọ̀ ti kọyìn sí tí wọn lọ yìí ju ọlọ́run sí zulunu misiri nítorí àṣẹ tán torí báyìí torí bá ń bẹ lọ́hùn bá ń bẹ lọ́hùn ṣètánì ránṣẹ ọlọ́run tó báyìí sọ bá lẹ́kẹ̀ẹ́ tí ń bàjẹ́ jẹ ń bá jà lọ́wọ́ nù kí ni sí ọ máa lọ bí tiẹ̀ obì tó lọ́jà àwọn òtà tó wá báyìí sẹyìn fọsọyà pé mo ti rí kọ ọmọ ọta èyí mọ bóyá ọkọ rẹ ló ṣépè ní ẹ náà ni àbíkẹ ṣe hey obìnrin tí máa bẹ́ẹ̀lú ọkọ rẹ nípò tí fi pílò di nímú ọkọ wa gbé ìjàjà lára yẹ wọ sí nǹkan lọ fẹ́ gbà lẹ ẹ jọ jìyà ni tóbìnrin bá rojọ fún ẹ bèrè bóun ló ṣe rí lẹ́kẹ́ tó dáwọ́ lẹ́sẹ̀ rẹ sọ́dọ̀ ni ẹ borí rẹ́gẹ́dẹ́ yìí sọ́dọ̀ ẹ̀kọ́ ni ni àbẹ́ẹ̀kẹ́ borí ni ìyá wa ni wọn lọ́sàn-án látù ni wọn ṣùgbọ́n àlẹ pẹ̀lú ọmọ àlẹ jẹ́nà tó dàbọ̀ délé àmọ́ tẹ́lẹ̀ kọ̀ọ̀kan dẹ́wò tó wà kọ́kọ́ rẹ àmì tó ti mú abẹ́ ọkọ mọ́lẹ̀ pé kò ní lè sún mọ́bì mi bẹ́ẹ̀ ti jòkó yìí
ene ti ma dejo to gbori oko ru mo wa won sise ka ma fe o meji meji gbogbo omo yin birin ta ni ofe e ja ga tun te ka ma gi ko di mo ma buru si titi tabi le jere walakinani oko re fe yawo le o won fi npe ni ko e ba nbe ti ba le be ko to fe yen le o omo do bebe ko to raye se ni e jokun ro se benu won e kon e be ko si he kan fa se he me ولكنني عن علمي ما في غدي امي هي ولونسي انا بيوني هي ادي بادا بوغو بيتي او باجي كوكو ري سي فينو ري كو بريس اوكو ري اومودو مو تاركانو ايي ني لنبون o ji mo fe yen le woro ti daru kokoko re o de ru amada mo apo re ti di weje weje iwo gan re bi alakan won ti wu o si lawo la won pa ti eje o re o ko si lo je o fe lo mi le o woro ti wo demure ji mo ko lowo e ma ba wa si ojere wa alamu ilmal yawmi wal amsi amlahu wala alamu ilma yawmi wal amsi qabilahu alba yo ba nabi ri se kinani ani ilmi ma fi gadi ami wala kinani ani ilmi ma fi gadi ami Subhanallah walhamdulillah astaghfirullah la ilaha illallah subhanallah walhamdulillah astaghfirullah la ilaha illallah subhanallah walhamdulillah astaghfirullah aribidasi la ilaha illallah subhanallah walhamdulillah astaghfirullah la ilaha illallah مسلم دي ألم علم اليوم والأمس قبله ولكنني أنا علمي ما في غد أمي ولكنني أنا علمي ما في غد أمي إملا سوتا يوم النبي وما كان ذا فضلي ويا ابو خير بفعلي على قومي يستغنى عني ويلمني توري مو ما لوفا ومن يوفي لا يذمم ونن بابا دي ومن يفضي قلبه على مطمئن قل لا يتجمجم nabi ti lole alahu ayma yawmi baba wa imam mamu wal gambari mo so ka to de mo leyin le pe mi be emi o ti ma won afa al khalifa te fi pe mi e ya wa ti gbagbe ofin ti mo se e joko mo o oku saju kan wal amsi kamilahu oku abo saju walakinani ana ilmi ma fi gadi ami walakinani ana ilmi ma fi gadi ami khalifa khalifa ifeleta maqam al khawf
baba e da ti o ba beru ololohun oyo si baba a alahu iman yaumi emi wa mere kuka igbesi aye mi gan ni ta travel to ko gbadun ko le bayi Olorun je fira mi han o se si loju gbe mo lo ilu kan ba yen a fe wonu ilu mu ta yo ko meta wa fo le ke wa dawo esa o le gbe asiwo 1030 loru mo re ma ba n gbe aso moto adebi asunu e wu Olorun in ba sun le jijiji to la ko da ha se ti odo lasu aro mu wa ri oni Allahu akbar ha se ti odo la wa e je ma so pe ki Olorun o se afani oni e te su ba ni ologun ni aje ni oni to ba ifo so ya pe emi ni ti e ba je je na Allah yero ba omo lomo lomo pa ti dun mo o le pa ti elekan na se bi kini o ti san ni ko ma ri nkankan mu ko se mo wojo aye re ti jo lo kan Olorun ni bi se je fi na omo jo wo na alimtu bi anna Allah se ya fa ba be ro Olorun ni e ni ni mo da ila lowo yafalu ma yasha Catalina, فليس له زوج او اكو كو كوزيلي تسد اوكي ولا وله واكا تو او تانو ايميل او باتي اجي اجا بيرو اللهو وليس له مثل و بيه توكو باو فما ان شاء مقام الرجاء مقام الرجاء كيما راك اللهو كيو الله كيما او بليس te ba ren ti ora kan ke Olorun yo ma bi ren lo gani o ti ronu po lati pin yo fa pale o lati Olorun mi o ro pin mo gba pe yo ma da fun mi si ni la taqina qanna so ko ye mi pe mi o le binu eyan tori Olorun bi to lati fun oko tan be ila azama anun abaka wo to baraka ko Olorun o ke o ni Allah وإلى أنا بقى أبي ليه بينو قادي ولا سي كلا ري بينا سي بينو ميسي يبو دوري أنا أقول لك الله كي سكو فما تقول لك فلو مي أنت وان بيت أم بينو أوا أوبلس نيرتي نيرتي كي يو دافون تابا نيرتي كي يو دافون أنا الله أكبر الله إما أملاري بولة سينغ بوا قاعدة تنقصي سوتن كودنا بوتان لينغوني asiko to ran ti eni o ti de ni o loko ti o ni party a ti e baje ironu o di e o loko ko le maintain e oko ti o ni party ti wo lo ra baba won yen maka tun binu oni maka ti ran iyen ki ran lewon fallahu qariyaki fika e le ni won ba nsoro so gba ko yo da fun aba gba o da mi lo lo ku oni di ote to ba be sori ibu lo fotele baba e ma ki to ma lo nje je ma ma ti ma so yan do ori ibu e da mi lo al ikhtiyar ko se sa pe emi lo to si fa arif fa ada kamil la anna wa min law sabaqat makadiru ila ai wa hukimuru ibase mi to ba ti ni ibase mi lokan o baye je se ba wo la ndi ka e ma ja tan ra wa ka ku ti subu mi roja
wata di mamu ni si mamu gambari sebe ko toru ko ma da fe lomi sebe gbe ki ona ku le imamu le nje olowo ma tunu a ma je imam elomi ma je bale elomi ma je bagaji kaluku na la pade nu aye a le ri bakana fa ari nto le fun mi nsu mi ene kini ki ma so ki ma fe je mamu gambari ti n ba ti ni yin le ni ta jo n pade teyin o le fe je mamu ofa a ni ko se pade ara wa Faare fuadaka o ti de lomi na mu aya laaye ni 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 ai ko wa ronu aye to ku tolo le fun awa je oye je e wa n kajo fun wa a pa ni lon ni e to ti wa di dan lodu ka to de e ti gbo lo lu de faare fuadaka milala milala Si a kayoku aboto Ari wa adaka oku makamu le haya Allah oku makamu kan yo le tiju haya uka min al wa haya uka min al nas wa ya ay haya uka bin nafsik Allah awon yo tiju olorun mo eni bi kini afa wa laya laya yo si sin ale re tiji ani eso te ba so awa lo waye ka ma gbadun so ti e ti ju olohun wo to so dori wa ja romo le iwe to se tonia cheyin lo dagbale o ri mo re lo si o wa fla pa ko la so le ra yo si bi ra irun brazilian ogbo di mo le ke to ra fe konu tori yo ma gun olo le ma gun yan diyawo ile lo o ma si irin ani melim ki to le wa bi te wi yen ni si mo fe wo stars 150,000 se ko ti ba lo eh o tegbe manu awon afo tiju mo e wa mu ti mo ri die subu loju ago e attach ori bu ma bi anabi ta na bi si so lori ibu e fe se jana okunrin atobi o mu ra won loru abidiki a ni ri na mo ti da suba won se ku o ni bi mo di ko ma sa ora da gugu la ro ojo keji e wo lo wa lo se win ni ni abi ya haya ka fa hafili wo alayka inna ma e ba yo ba na bi o so po ya do lo ala fi ili karim haya azuko fato haya aka fa hama kini tala nabi muhammad kana nabi ana muhammad yi da imal bashar allah akbar nabi ama re ni pupo e ko ju simi dada bishra me ba nabi yi re ni nu re ama dun kilo se wa fa won lo fa se loju re fi ranko yi ama bode si yen jo na to se bi were e keji lara wa nabi muhammad sallallahu alaihi wasallam atuma da nabi sahalul khulqi o sahalul khulqi e go iwa nabi muhammad kilo de kilo fero idu hayaka fa hafilu nti ni amoko wa alayka inna ma esi yo ba nabi yadullu ala fi'li karim haya o ko si bi woni wa nabi rorutu anabi dun pato eyin afa ti wa si yin ma nabi kayu pare to ti pe microphone ni 430 oru yo pate nkan jenu sallu ala nabiyyi karim ara dubo la daran o gbo wede ya ka mesale do wa akaraninta e je nbi dika e se ti wa yin afa fe le iwa nabi o le sallallahu alaihi wasallam iwa le dari aye an sa gi sayen lo ba tonu aye ti o ba ni wa ni won da lo mi nu o de ko tu si bi bi ba se keke eyan o ni wa olorun se wonu mu sa ko ro fun firi ona
اذهب الى فرعون ان اوتك فقولا له قولا لينا لون موسى صفه غايه بي فرعون دي مورو سي يبا او يو سي بي اجي او اما سوكاله فوكو لي با ري كولرو اي سي بولون توبي o da ja tun mu kini kan wa ni kini mun jo fi ona ya ri mun sa se ho so bi se ma lo gbe lo ko wa duo o won sa lo lo ni ma lo ko ba duo omo na ni tele ko ni tuna meji wo amo yo han le mo aso yan ma o do fe ti wa diyan lo gba ni erin bi ta ni Umar ba ti o ti gba Islam anabi ro fun ni to ba gba bi anabi o gba bi won lo se duro ni to ba won ni won lo ba ro lokan yi ju mi lo olodun lo da ma fe olodun mo gba Islam loni e pe lo jake anabi la to ba o le mi na le ru to wa laarin won iwo afa atolohun ti gba fun taye gba fun owa maje won ni pe osisu na na ebi o pa fo si ola oro ti o ti toro o la wowo ni jabade o wa iya nje olone o lo wa ojo si mi ori bu tin si o ah wo ya wo re si nbo iwo na wowo o bi yan to yo bi ya re joye o se lo lo mere ti taja loja tuntun to lowo lo fara le yin joye ke ma fi yan kan sabari o si atosi aussi plus aussi et j'ai un camion d'ici qui m'a l'olé on doit de me l'offre mais si vous dites qu'il y a tout à l'aise hayaka fahafiwiho l'aïs a dit fazin ou la galizin voilà fahashin fahashin اكرامكم الكريم بصلاح فعا انا يوبا النبي رسوله بولوي يا دولا في الكريم حياء حياء فحافظه عليك انما يدل على فعل الكريم حياء مجذوبني اما ودا باغان باريما بي وتو بريتند كو سي ري لوجو اغو تو ماما سي نكو تي موتيو تو ري ان تو غافين ان نادا تو وصولو با bi fo ti ba pa lede e pa mi ni o wa yi ko awon re ba wa gbeeri se be ko atun wa ah fikun o ti ta ha en le salati te ba lo wa jasu tin so bi were te ba fi na ran a to ba le ka ese ko won mo na ti eji ni iwo lo just gbe o o si bi na ju o wa sese bayi o wa mo eni ba o eta o just gbe ki mo gbe nkan se o abe se mo like yin si eni mi wa ni mo ki o o ma ma ni o iko do to do just gbe o wa na o si ni mo ri o ni baba an te wa leyin mi o fun ni language to ye o ni e ma pa yin mo da sori e pe ta lo opportunity bi we re living Hey man. Oh jari igbe. Awon re na bi ti role ni. Baba. Mo wa ka lifa. Ife legba. Won la nabi ki se ni binu fufu were. Gbogbo afa to ba ti le binu ju osi ni o ta. Allah. E ya wa se da be da o. E ma binu e ma jo ma yo bori pepe. Toko re ile binu ko je re re aye ko mo re tinu pelu binu were
ta ka ro so ko o fo wa bele o njere o so no fun tin ri fun je America ma ra ni opo gbo yin afa tele binu ju e ma ko yin jo ati jere ole si fun yin anabi si wo no ma nkan sallallahu alaihi wasallam to ma di so po se o ti mo yugo or 20 years yo tun pe wa so pe ni 19 ti ti o se ni e ti ti la ye sa gari vai mo anabi se ni wa baje eyin afa wa ati mi na eni na ati attach wa baje mo ma ora anabi ko si da e te se mo ri di ale wa very careful ina yin ko kari oju ago oorun ko fi wa n toju ago to ba ri be ma se noju osan ko gole akoku awon moludi plus kon bembe regede eyin ya wa ko disi be ni na eyin na ma wu abaje o eni bi kini ibori yin ejo ma loose lara yin gogo fun tan fun di ko ye yin ati an be taja taye won ti wo ni an wa ka ati an ti ra sori igba iya di ni to wo so ta ma ko lo to fi ko aya o ti di khasara di o ti do fun esin iwa baje po lolo fi binu o awa na fa o gbo tin sele ki se nkan nsia afo beru olohun ma lam yeb ko so fi wala ma so fi wala ma in wala mu'in wa fi al masawi bada al tasawi wala amir wala fani bidim lo ti so ba ki le ni bo lo yo ma mi la tu kithiri taba tunafiri al ashaba فكثرة المعاتبة تدعو إلى المجانبة أنا لا أدري بمجي لأنا جيبا إنك بمتا إني ووانك من اللي